Ẹgbẹ̀rin ọdẹ àbá ọ̀gbẹ̀rin ọdẹ. Máa gbẹ̀rin ọdẹ. Orin ẹ̀lú kúbádá lọmọ rẹ̀ gbé. Ẹ̀ṣẹ̀lẹ̀ kúrì kan sọ. Pàdí mọ́ bẹ́ẹ̀. Bọ́bìnrin pàdí mọ́ bẹ́ẹ̀. Àgbà máa pọ̀. Pàdí mọ́ bẹ́ẹ̀. Bọ́bá pàdí mọ́ bẹ́ẹ̀. Àgbà máa pọ̀. Pàdí mọ́ bẹ́ẹ̀. Ọdẹ. Lọ́rí. Kólé. Irú bàjẹ́ òsì wọnú sáàbí irú yóò máa ń tẹ́ irú àwọn máa ń tì bẹ́ wọn. Kílí ṣe igi làwa tá a dúró ń bí ni àbíbò. Ẹ jọ ó ta lẹ́bẹ̀rẹ̀ ń bọlẹ́ tí ń bọ̀. Mo fẹ́ dèlù ààrẹ yìí ni kábíyèsí Elédùmarè ló rán mi níṣẹ́. Mo dáná ojúṣe rìn. Ẹ wọ ọmọ tó sáko níbi ilé ilé alágbo ọmọ tí wọ́n sọ fún yẹ̀wò mi ti ń padà. Kí mọ́lá padà wá síbí, a gbọ́dọ̀ dèlù ààrẹ yìí. Ẹ wo bí ẹyin méjèèjì. Ẹyin méjèèjì ẹ̀kọ́ ẹni tí kẹbọ sí. Ẹ wo ọ̀tá àbọ̀n kan ọ̀kan ni mo lè ìfi pa ẹyin méjèèjì dànù. Wobíwobí máa ti dà máa dà sórí àdá tí wọ́n lọ́wọ́ mi àdá láàmú yìí tèmi náà wà ní kí n ṣe àwọn tí n bá ṣẹ́ nìkan ó máa kọ ẹnìkan tó kù. Ìwọ́ tí ẹ fún wọn lẹ̀ ẹ jọ o ẹyin lélẹ́dùn àrán sínú ìlú àárí. Ẹlẹ́dùn àwárí yàn ránṣẹ́ mọ́ kò wárí yàn ránṣẹ́ mọ́ ẹyin tẹ́ ẹ ju ẹja lọ yìí ni wàá ránṣẹ́ àwọn tán nífà tán lè kanná gan ẹlẹ́dùn ọ̀rẹ́ wọn. Yọ̀ má bínú ṣé tọ́ba tẹ fẹ́ rányàn ṣe nílé ayé yìí tẹ́lẹ́dùn máa fẹ́ rányàn ṣe á jẹ́ ìwọ yìí tó dàbí àrùn tó ń bójú jẹ́ yìí torí lọ́gbọ́lọ́gbọ́ bí ẹja náà mi ìwọ yìí ìwọ ẹlẹ́dùn máa tó wárí ẹ tó dàbí òmìnira báyìí tó kanlẹ̀ tó sí gbọ́nlẹ̀ kó ránṣẹ́ ìwọ. Ẹ jọ kí lè sọnà kí lè sọnà nísìn mo sọ pé kábíyèsí Elédùmarè òun ló rán mi níṣẹ́ nǹkan tí mo dẹ̀ fẹ́ lọ ṣe yìí ó ṣe kókó kábíyèsí Elédùmarè ọba mímọ́ ọba ńlá gbogbo ayé ẹ̀tẹ̀ríba fọba tó dá gbogbo adarí wọn ọba tó ní ẹ̀mí inú ènìyàn pátá oníkọ́kọ́rọ́ ayé lọ́wọ́ àgádágodo gbogbo ẹ̀mí ènìyàn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tọmọdé ò bá dé tẹ. Báwa. Ní sọ fún pé kó mọ dé tẹ. Ìlú àárẹ̀ ni ẹ̀yin fẹ́ wọ̀. Ìlú àárẹ̀ ni mò ń lọ. Ẹ wọlé àmọ́kẹ́ tó lọ ẹ fáwa lẹ́ni ìgbìrì ọwọ́ yín. Mi ò lè fún yín torí nǹkan tí mo fẹ́ fi ṣe ó ṣe kókó gan-an ni mi ò lè fún yín. Ẹ wo bí ọdẹ jọ lọ. Ẹ wọlé mo mọ̀ pé nígbà tẹ bá padà tẹnu òlu náà àwa náà náà máa padà gbẹ̀jú ẹ pàṣẹ yọ kan. Ẹ wọlé ẹ gbà bí ẹ lẹ tẹ dàbí ẹjẹ àgékù. Báwo mọ̀já fi ná sórí ìrìlẹ́sù o. Kó mọ̀ jẹ́ pa àwọn ògbé abẹ́ mọ̀ wọ́n kíní tí òjọ́ mẹ́ja lọ yìí. Wo bí ṣé o máa gbọ́. Kíni. Sọ́rí tí mo rí tí mo kọ̀ rí inú sàkún ọmọ tó ń lọ yìí a jẹ́ pé bí iye mọ̀já ló padà wà inú ìlú wa yìí. Iye mọ̀já wo iye mọ̀já gan tóbi délé lọ eléyìí tí òjọ́ mẹ́ja lọ yìí. Léngbé léngbé. Wo sọ́rí jẹ́ n sọ kíní kan fún àwa láwa lẹ́nu bóde o. Kó mọ̀ jẹ́ pé àwọn ọ̀tá wọn fẹ́ gbẹ̀yìn wọlé sí bí ni o lè gbẹyìn bẹbọ jẹ tómi bá sì tẹyìn wọgbìn lẹnu ọwọ wa ló wà o ìrọ a kò ní rọ wọn lè jẹ pé ńgbà tí wọn dé báwọn ni wọn sọra àwọn ọdọmọ kékeré èmi ò bá ní kárọra máa tẹlé wọn bọ sí wọnú lóhùn ká máa sọ wọn ká máa sọ wọn tó bá ti di pọn fẹ kọjá àyè wọn pọn fẹ máa ṣe tí yẹn kan sí. Bá jiná tù kan ni. Má ti fún ọ má ti fún ọ tó wọ́n yọ má ti dàlẹ́ òbí má ti gbé ká má tẹ̀lé dẹ́ẹ̀dẹ́ ibi tó ń lọ ká tẹ̀lé dẹ́ẹ̀dẹ́ bá wà dẹ́ẹ̀dẹ́ má dàlẹ́ o bóyá yàló gbéra kan. Mo délù ààrẹ ààrẹ ni kẹ́ ẹ bá mi ṣe. Mo délù ayé ọ̀ṣẹ̀ṣẹ̀ ayọ̀ ni kẹ́ ẹ bá mi yọ̀. Àfi ni mímí ò lójú àgbá, arọ ni mímí ò lẹ́sẹ̀ jákàdí o. Ìjàkùmọ̀ ni mí tí kì í jáde ọ̀sán. Ọmọ rere ni mí tí kì í jáde òru. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejì alẹ́. Mo dé wàrà wẹ́rẹ́ bí ejì òwúrọ̀. Mo dé pápákà bí ejì ìyálẹ̀ta. Ẹnu labẹ́rẹ́ fi ń tú aṣọ ṣe. Ẹnu lẹ́dí òkòkò fi ń fẹ̀yìn rẹ̀ mọ́dọ̀. Mo dé sí yín lọ́rùn sábàdà. Ẹ kú ilé o. Mọ́mí ẹ̀ka.
bo. Mami ki le ba wa mu bo. Se ti gbo o. Pe kini o. Ani se ti gbo o. Pe kini. Se ti gbo nipa abidi olowe ninu ede Yoruba. Ai ti gbo mami e so fun wa. O ye mu gege ke mu takada ke ma ba mi ka lo. Asukuro jo ile ni ntu bi bowe baji mape ni keji lole di didu lo ndu ta nbo re je ko ti le oge to geje e fini wa riru ni ru ese giri nile anjofe ku are nikan fi la lobirin eni to ba ba mu lo ma de gi gele odun bi kamowe ko dabi ko ti eni bi gbọkan le oluwa ko ma gbofo eniyan soro eniyan ni ebe iya ni wura baba ni jigi ji jeje mo joko ki jebi ejo ki ka dobale fun rara ko ni ka ma gya li ojuna kan ni owura yo ti yo irun ni malu ti o ni ru oluwa lo ba le sise ni owo sebi kadara ni o ogun lo lojo kan iponju ori lo lojo gbogbo opa kan ni fulani fin da igba malu pi pese sile leni ase sile labo wa ba riro ni teniyan sise ni tolorun si sare ko ma ba waye asan sise ko ma ba sise si tita riro la nkola to ba jina tan yo doge u la jangbo se ngbo mi be ni abe nsun rara wi biwo to won yi yo lekun yo okete u be jigamo yi yo lekun yo yi yo ojú poro
kékeré tó jẹ́ ìkùlé ọṣìlẹ̀ tó di àbàtà. Ìran àṣàkẹ́kọ̀ ò gbúdọ̀ bú mu, bẹ́ẹ̀ ni ìran àkàbàjà ò gbúdọ̀ bú wẹsẹ̀. Oníṣọ́bọ́rọ́ ni yóò mú mi odò náà gbẹ. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kò ga kò bẹ̀rẹ̀ lọ kí wọ́n nífẹ̀ẹ́ òǹtolú. Ẹni bá kí wọ́n nífẹ̀ẹ́ o dáyé, àbí tó bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Ẹ̀bọra lọ fi rún wọn ṣe, bàǹtẹ́ gbọ́rọ̀ ní múfẹ́ wù mí. Aṣọ funfun ní múlé wọn wù mí dúró sí. Orí afá korodo ẹbọ ojoojúmọ́, òun ní múlé bàbá wọn sùn ní lọ. Ẹ̀yin lọmọ onífìtílà rẹ̀bẹ̀tẹ̀, tínú ò gbúdọ̀ kú níbẹ̀ tọ̀sán tòru. Ibẹ̀ ni bàbá yín gbé kawó ẹyọ. Ó yẹ jẹ́ sáré dọ̀yọ́. Ọba tó ní ṣọ́ rẹ̀ fi ṣọ́ rẹ̀ ṣọ́ wá. Ọba tó ní ṣọ́.